Gbogbo ẹ̀yin ará mi nílùú Èkó, àkó àsìkò yìí o. Èmi gómìnà yín Babájídé Olúṣọlá Sanwó-Olú ló ń bá yín sọ̀rọ̀ o. Mo fẹ́ kọ́kọ́ fi tó wa létí gbogbo rògbòdìyàn tó wà ní ìlú Èkó tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní gbogbo àgbègbè wa ní wákàtí. Ó jẹ́ nǹkan tí ó bà mí nínú púpọ̀ jẹ́ pé àwọn ọ̀dọ́ wa tán bẹ̀rẹ̀ pẹ̀lú ìpolongo ti protest pé kí a dáwọ́ gbogbo àṣemáṣe tàwọn ọlọ́pàá tó wà láàrin gbogbo àdúgbò wa, pé tán ti bẹ̀rẹ̀ gbogbo rògbòdìyàn pé wọ́n fẹ́ dáwọ́ dúró àṣemáṣe ọlọ́pàá. Ó sì jẹ́ nǹkan tí a fara mọ́ nígbà tán bẹ̀rẹ̀ tán dẹ̀ ń ṣe tó ń lọ wọ́rọ́wọ́rọ́, ṣùgbọ́n ó jẹ́ nǹkan tó wá kan mí lóhun tó dẹ̀ jẹ́ kàyéfì fún mi pé nígbà tá a máa wò ó ti di pé gbogbo àwọn jàǹdùkú, gbogbo àwọn tí wọ́n nífẹ̀ẹ́ ìjọba, tí wọ́n nífẹ̀ẹ́ yín, wọ́n ti bẹ̀rẹ̀ sí ń dá gbogbo ìlú rú. Ẹ rí i pé láti àná wọ́n ti bẹ̀rẹ̀ sí ń sunlé ìjọba, wọ́n ti bẹ̀rẹ̀ sí ń fọ́ ṣọ́ọ̀bù, wọ́n ti bẹ̀rẹ̀ sí ń wó ilé ibiṣẹ́ káàkiri, gbogbo mọ́tò ìjọba, gbogbo ilé tí a ti fi owó ribiribi ta ti fi kọ́ ló ti di pé wọ́n bẹ̀rẹ̀ sí ń ṣe. Jù bẹ́ẹ̀ lọ, a tún ti rí i pé wọ́n ń pa ọlọ́pàá náà ti bẹ̀rẹ̀ sí ń gbébọn káàkiri. Ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó dùn mí, ó ń kan mí lónú púpọ̀ púpọ̀. Èyí tó ṣẹlẹ̀ ní Lẹ́kí ní ìjẹta, ó jẹ́ nǹkan tó jẹ́ pé gbogbo wa pátápátá a ti pẹnu pọ̀, a rẹ̀ ti sọ pé irú eléyìí ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ ní àárín wa mọ́. Kò sẹ́ni tó fún àwọn sójà yẹn ní àṣẹ láti lọ ṣe ìtọ́ṣe yẹn. Ṣùgbọ́n lẹ́yìn yẹn a ti wá rí i pé gbogbo ìlú wa ti wá di rúgbòrúdò. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ń lọ káàkiri, wọ́n bẹ̀rẹ̀ sí ń fọ́lé, wọ́n bẹ̀rẹ̀ sí ń fọ́ mọ́tò. Ó jẹ́ nǹkan tí a lè jókòó ká máa wò, ká máa sọ sí. Ó pẹ̀lú ìdí tá a fi sọ pé a kúkú da kí gbogbo wa ká jókòó sílé díẹ̀ fún bí ijọ́ mélòó kan, kí gbogbo ilé tó wà ládùúgbò kó lè lọ sílẹ̀. Ìmọ̀ràn mi ní wákàtí yìí ni pé kí onílé kó sọ fàlejò, kí bàbá àti ìyá kó sọ fọ́mọ pé ẹ jọ̀ọ́ ẹ má jẹ́ kí àwọn ọmọ yín kán parapọ̀ máwọn tó wọ́n bẹ̀rẹ̀ sí ń jó ilé, wọ́n bẹ̀rẹ̀ sí ń jólé ìjọba, tó bẹ̀rẹ̀ sí ń fọ́ ṣọ́ọ̀bù àwọn èèyàn. Ẹ sọ fún àwọn ọmọ yín pé kò ń ṣe nǹkan tẹ́ fara mọ́, kẹ́ fa ọmọ yín mọ́lẹ̀ tó jẹ́ ọ̀dọ́ láàrin wọn, àtàwọn tó tẹ̀ ń lọ sí iléèwé kán má lọ darapọ̀ báwọn tó ń rìn káàkiri, tó bẹ̀rẹ̀ sí ń jà, tó bẹ̀rẹ̀ sí ń fa gbogbo wàhálà. Ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó ń bà mí nínú jẹ́ gidigidi gan ni. Mo dẹ̀ fẹ́ fi àsìkò yìí náà pé gbogbo àwọn olórí wa káàkiri ilé ìjọsìn ti mùsùlùmí ni, ti kìrìyó ni, àti àwọn ti abínibí náà ni. Mo fẹ́ fi àsìkò yìí also pé gbogbo àwọn baálẹ̀, gbogbo àwọn ọba ìlú. Mo fẹ́ fi gbogbo àsìkò yìí pé gbogbo àwọn CDC àti CDA wa náà pé àsìkò tó kí gbogbo wa ká fẹnu sowọ́pọ̀, ká jáde síta pé ó tó gẹ́ gbogbo wàhálà àti ìdàwó àti ìpítà ń ṣe, ó tó gẹ́ pé ká fi gbogbo ẹ̀ ká fi gbogbo wàhálà ẹ̀ ká fi sílẹ̀, ká bá àwọn ọmọ yìí ká bá wọn sọ̀rọ̀, kí gbogbo wa ká jáde síta ká lè sọ fún wọn pé èyí tẹ́ ń ṣe yìí kò bójú mu, ó tún máa tún ju gbogbo bá ṣe rò ó lọ ni. So ìdí èyí mo fẹ́ fi bẹ̀bẹ̀, mo fẹ́ tọrọ lọ́wọ́ gbogbo wa pé iṣẹ́ yìí o, èmi ọmọ yín màá máa ṣe, ṣùgbọ́n mo ní ìrànlọ́wọ́ àtìlẹ́yìn yín, kí gbogbo akájọ ṣe papọ̀ kó bá lè dá dúró, kí gbogbo wàhálà tá à ń rí àti fífọ́lé, jíjólé ká bá lè mú dẹ́kun ní wákàtí bá ṣe ń sọ yìí ni. Ilé wa ò ní dàrú o, ọ̀nà wa ò ní dàrú o, à ní fojú sunkún ọmọ o. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run kó nílé kó sọ fàlejò o pé a ti ṣe gbogbo ètò tí gbogbo ẹ̀ máa fi dáwọ́ dúró, ṣùgbọ́n ó gbọ́dọ̀ jẹ́ pé àwa náà a gbọ́dọ̀ ṣe ètò ẹ̀ka ṣe níbẹ̀ kí gbogbo ẹ̀ kó bá lè lọ wọ́rọ́wọ́rọ́. Ìlú Èkó yóò ní dàrú mọ́ wa lójú o, a máa gbòòrò sí ni o, a máa dùn ní sí ni o. Gbogbo ètò dẹ̀ ṣẹlẹ̀ yìí náà lágbára Ọlọ́run ọwọ́ náà
àfitúnṣe gbogbo àwọn nǹkan tó yẹ ká ṣe, gbogbo àwọn ìdí, gbogbo àwọn panel tó yẹ ká gbé kalẹ̀ tó máa mú kí ni ìdí kan àbí ìdí kejì tí gbogbo eléyìí fi ṣẹlẹ̀, gbogbo ẹ̀ la máa ṣe ní wọ́rọ́wọ́rọ́ tó jẹ́ pé gbogbo eléyìí á jẹ́ ohun ẹ̀yìn tí a ní rí mọ́ o. Ẹ ṣé gan ni o. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ìlú yín ò ní dàrú, ilé yín ò ní jóná o, ẹrù yín wọn ò ní bàjẹ́ o. Àwọn tí ò fẹ́ kí ire kó dé bá wọn ní súnmọ́ lé yín o. Ẹ ṣé gan ni o. Ẹ ṣé.